Òwe Yorùbá tó bẹ̀rẹ̀ pẹ̀lú é. Orúkọ mi ni Mobadélé Akínyẹ̀dé Adébísí. Ìwé àwọn àgbà orí kẹtàlá ẹsẹ̀ ogójì. Èèyàn bí ìgbín ní ègbín, irú ahun ní ráhùn he. Èèyàn bí ìgbín ní ègbín, irú ahun ní ráhùn he. Ìtumọ̀ rẹ̀ ni pé èèyàn méjì ò lè ṣàdédé máa rìn láì jẹ́ pé wọ́n ní ìwà tàbí ìṣe kan tó jọjọra wọn. Wọ́n ní ìwà tàbí ìṣe kan tó jọra wọn. Èèyàn bí ìgbín ní ègbín, irú ahun ní ráhùn he. Ìwájọwà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Ẹ rí pé òwe yìí ó wọnú ara wọn. Ó ní oríṣiríṣi àwọn òwe tó wọnú ara wọn, tó so mọ́ra wọn, tó fi jẹ́ pé èèyàn bí ìgbín ní ègbín, irú ahun ní ráhùn he. Wọ́n ní wọ́n jọ ríra wọn rí. Tí ọ̀rẹ́ méjì bá wà tó jẹ́ pé ìwà kan náà ń bẹ lọ́wọ́ àwọn méjèèjì, tí ìwà èèyàn méjì ò bá papọ̀, wọn à lè jọ rìn. Àjọṣe wọn ò lè pẹ́ tán fi jà, tán fi túká. Ìdí èyí àwọn bàbá wa ṣe mọ́ sọ pé èèyàn bí ìgbín ní ègbín, irú ahun ní ráhùn he. Àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ oòjíire kò ní parẹ́, kò ní dàrú, kò sì ní wọmi. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Mobadélé Akínyẹ̀dé Adébísí. Ẹ ǹlẹ́ ńbẹ̀ o, ẹ kú kalẹ̀.